lẹ́yìn tólóyè Lanlókè ti jálàfin Àmọ̀dò nítàn mọ́ nípa ṣíṣagbátẹrù fún ọmọ ogun ìlú Ìlọrin láti kógun jalẹ̀ Yorùbá. Láláàfin Àmọ̀dò bá bínú padà sọ́yọ́ láti lọ kó ọmọ ogun jọ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Oníkòyí tòun ti Ẹ̀dùn ti Gbóògùn. àmọ́ ìwà ọ̀dàlẹ̀ tóun ti wà rékèrèkè tí ń bẹ láàrin ilẹ̀ Yorùbá tún jẹ́ atọ́nà fún ọmọ ogun ìlú Ìlọrin láti lè borí lẹ́ẹ̀kan sí i. gẹ́gẹ́ bá a ti gbọ́ a gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá làwọn ọmọ ogun ìlú Ìlọrin jẹrun tó fi mọ́ ìlú Ọ̀yọ́ fúnra ẹ̀. kódà ràbọ̀ràbọ̀ ogun náà ló ṣekú pa Aláàfin Àmọ̀dò. ogun eléyìí ni wọ́n ń pè ní ogun Kànlá. lẹ́yìn ẹ̀ lọ́n Fúlàní Ìlọrin tóun tilẹ̀ Yorùbá ja ogun kan tó gbóná janjan tó ń pè ní ogun Elédùwẹ̀. ogun Elédùwẹ̀ jẹ́ ogun tó yàtọ̀ sí gbogbo ogun tí wọ́n ti ń jà látẹ̀yìnwá látara àwọn ìdí mẹ́ta yìí. àkọ́kọ́ ogun yìí ni ogun àkọ́kọ́ tí ìlú Ọ̀yọ́ jà lẹ́yìn tí wọ́n tẹ Ọ̀yọ́ tuntun dó Ṣàgọ̀jà. ìdí kejì ni pé ilẹ̀ Yorùbá lọ sójú ogun ìlábẹ̀ fọwọ́sowọ́pọ̀ ọmọ ọba Àtìbà Kúrúnmí tòun ti ba Olúyọ̀lé. ìdí kẹta ni pé ilẹ̀ Yorùbá rí àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n gbà látọ̀dọ̀ wọn ará Àbàrìbá tí ń bẹ lábẹ́ ìdarí Wárùkú. pẹ̀lú ohun tá a gbọ́ nínú ìtàn a gbọ́ pé mi jù ọ́ ìwọ ojú mi láàrin Aláàfin Olúẹwú tòun ti Ṣítà tí ń ṣe ẹ̀mí àtìlú Ìlọrin àtàwọn ìkùnsínú kankan ló fa ogun náà. ohun tá a gbọ́ ni pé nígbà kan rí Ṣítà ránṣẹ́ sí Aláàfin Olúẹwú láti wá bá lálejò ní ìlú Ìlọrin tí ẹ náà sì lọ. àmọ́ ṣe ni Ṣítà gba ìlú Gbẹ̀du tí ń ṣe ìlú ọlọ́lá tó so mọ́ oyè Aláàfin pẹ̀lú àwíjàre pé ọba méjì ò lè jẹ lágbègbè kan náà. Láláàfin Olúẹwú bá rí bí àrífín tòun ti tẹni lójúmọ́lẹ̀. kò pẹ́ kó jìnnà ni Ṣítà tún ránṣẹ́ pé Aláàfin Olúẹwú láti wá ké nílọrin. àmọ́ Aláàfin Olúẹwú kọ̀ jálẹ̀ kò lọ. ni Ṣítà bá rí bí ẹ̀gbin gbọ̀n òbí nínú. ẹ̀wẹ̀ Ṣítà ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fólóyè Lanlókè láti máa kọlù ìlú Ọ̀yọ́ tòun tọ̀wọ̀n ìletò tó yíká. Láláàfin Olúẹwú bá bínú tán bó ṣe kó ọmọ ogun jọ rèé lábẹ́dáre Kúrúnmí Ìjàyè ọmọọba Àtìbà Ìbà Olúyọ̀lé tòun ti Wárùkúrà tí ṣọba Ìbàrìbá láti kọlù Ògòdó Ìlọrin tòun tọ̀wọ̀n agbègbè tó yíká. pẹ̀lú ògo Ọlọ́run àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá fọ́ Ògòdó túútú wọ́n jẹrun wọ́n sọ dèrú lọ́pọ́n bá sún kàn lù Ìlọrin láti gbà kọlù tiẹ̀. Ṣítà tí ń ṣe ẹ̀mí àti ìlú Ìlọrin mọ̀ pé tán báyìí lè pàdánù ogun náà ìlú Ìlọrin lọ́nà ó sì ti di tilẹ̀ Yorùbá ló bá ránṣẹ́ lọ sí Sókótó pé kó wá kóhun lọ́wọ́. àmọ́ kí náà lọ́wọ́ tó dé Ṣítà tún ti wá ọ̀nà àrékèrèké láti wọ àárín àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá pàápàá jùlọ àwọn ọ̀gágun ṣàǹkóṣàǹkó tí ń bẹ lójúgun. gẹ́gẹ́ bá a ti gbọ́ a gbọ́ pé àwọn ọ̀gágun ṣàǹkóṣàǹkó tilẹ̀ Yorùbá faramọ́ ẹ̀mí àti ìlú Ìlọrin dípò àwọn ọmọ ogun Ìbàrìbá tálàfin fẹ́ràn látàrí ìṣọwọ́ tí wọ́n fi máa ń pa àwọn tí wọ́n bá mú látọjúgun. bá ọmọ ogun ìlú Ìlọrin tún ṣe borí ilẹ̀ Yorùbá rèé wọ́n pa Aláàfin Olúẹwú tòun ti Wárùkúrà ni wọ́n bá tú ìlú Ọ̀yọ́ ká ilẹ̀ Yorùbá sì bọ́ sínú rìbárìbò. ogun eléyìí ni wọ́n pè ní ogun Elédùwẹ̀. látìgbà náà nílẹ̀ Yorùbá ò ti láǹfààní àti gbàlú Ìlọrin kúrò lọ́wọ́ Fúlàní. ẹ̀yà Yorùbá ló tẹ̀lú Ìlọrin jó àmọ́ Fúlàní ni wọ́n ṣàkóso ibẹ̀ lónìí. a ò sọ̀tàn yìí láti dá wàhálà tó ń ti rúgùdù sílẹ̀ bí kò ṣe láti rán wa létí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nígbà kan rí pàápàá jùlọ bó ṣe ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá. nígbà kan rí once upon a time Oyèdélé Ìgbàyílọ́lá ọmọ Oyèkànmí lórúkọ tèmi.